Hello, Basa, lo ibi nu. Basa la mo gba awon tin se comedy. Fate bo mo la lo mi. Ti o gba awon ran ko ba nso ro gba awon ran ko. Ko da ki gbe nu ma jade o. Ti se ibai ba ji sin risky ba nja. Fate bu ko e ki wonu ma da si o. Na ma na ma o ma bo lo wa awon mejeji lo na ma na ma. Owo violence ni woni. Owo bi owo NURTW, owo bi owo moto. Owo to wa lowo ti eniyan. Fate bo mo la lo mi. Àwọn sínú àtàwọn sínú lísìkì wọn èyí sẹgbẹ rẹ tẹ bá ń kílé mo bọọsì tí ó ti yí ọba yẹn ìwọ mọ bá wọn kílé mo bọọsì àwọn bó ṣe wà sí ń gbòòrò àwọn àwọn tó lè rọ ọpa jẹ èmi gan náà má nà má gan tí ìwà ipá wò é gara àwọn gan lè rọ ọpa jẹ owó tèmi ti nánú Lẹ́kí ó ra gbogbo ológun bá rẹ ó ra jí wa gan tó ní ó ra anything tó ní só bá dé bọ́ ọmọ lálọ mi mọ mọ àwọn ọ̀gá tó bá wá jù sínú lísìkì wọn ti fẹ́ rí báyìí péjì ẹ̀kọ́ tó kọ sàzúlì ọlọ́wọ́ tó ti yí ọba yẹn. Say bye, Bugatti.